bá mi pa l'Abike o. Abike dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi, ìwọ gangan ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Abike òpó tó mú lérò, aṣíwájú fúnra rẹ̀, igi lẹ́yìn ọgbà àwọn òbí tó bí lọ́mọ. Igúnnugún ìkúléwé, kélédùn àhọ́bá dániwáyé, kó jẹ́ òdàgbà kòdògbó nílé ayé, kó má ṣèyàn kú nílé ayé tó wá. L'Abike o. Oriki lẹ́wà èyí fún jòwó ẹlẹ́yin jẹ́gẹ́, ẹni tí ó wẹ̀ tó ń dán, ẹni bí ọkàn Olódùmarè, ẹni Olódùmarè fi ìfẹ́ dá. Abike ṣá ni mò ń kí Abike o. Abike owó, Abike ọlá, Abike tí ń ta ikú balẹ̀ ọ̀rọ̀. Oriki lẹ́wà obìnrin, àfijọ́ àdàbà tí ń jẹun láàrin àṣà. Adùnbárìn má tòṣì, onínúure, oníwà ire, ọlọ́kàn ire, aláyé ire. Oriki lẹ́wà àbùpélé sójú bí egbin, Abike ò mà ní pélé lójú, ẹwà ojú Abike ló dàbí ìpele. Abike lẹni ọkùnrin kò lọ́nà, tó ń relé tóhun ti bànújẹ́, tó ní bẹ́lẹ̀ yóò bá lè jáyẹ ẹni, a sì jálè ẹni ni. You are the charming one tí wọ́n ń pè l'Abike.